That is the king of Syria challenging the king of Israel. He sent a message to him. Go and tell him that everything he has belongs to him. Ọba Syria ló tó pé ọba Israeli ní ìjà pé ohun gbogbo tó ní ó jẹ́ ti tòun ni. Your silver is mine. Wúrà rẹ ti tòun ni. Your house is mine. Ilé rẹ ti tòun ni. Your wife is mine. Ohun gbogbo yáyà your children is mine. Ọmọ rẹ tòun ni. This is your prayer. Àdúrà rẹ wá rèé. Whatever the wicked one have claimed from me. Ohunkóhun tí àwọn èkejì ti gbà lọ́wọ́ rẹ. That belong to me. Èyí tó jẹ́ tèmi. Lord today. Olúwa lónìí. Restore them by fire. Olúwa dá wọn padà fún mi pẹ̀lú náà. Open your mouth and pray in Jesus' name. I pray. Whatever they have claimed from me, my glory, my destiny, my blessing, return it to Lord. Return it to Lord. Return it to Lord. In Jesus' mighty name, pray. Amen. People of God, what is that thing you are supposed to be celebrating by now and you are still praying for it? What is that thing you find in the life of your friend or your neighbor and yet you are still praying to get it? What is that thing that your colleague, your age mate, they are settled with and you are still looking for it? You would have seen your colleague that is riding a car but you don't have. You would have seen your colleague living in their house but you are still a tenant. You would have seen your colleague getting married but you are still single. You would have seen your colleague carry their children, you are still praying for one. You have seen some of your colleagues that have traveled abroad but yet they deny you. You would have seen your colleague in higher institution but today you have not gotten your admission. I want you to focus on that point. If it is your school, pray. Your marriage, your baby, your money, your job, your traveling. Take for example, if your own is marriage. My marriage in the hand of the wicked one. Lord, release it back and destroy them. Open your mouth and pray in the name of Jesus. Come on, pray. What have they claimed from you? What is that thing that belonged to you? And they took it away. Oh, my Santala Bazotole. Oh my God. In Jesus' mighty name of prayer. Amen. God show me somebody. Things used to miss in his hand mysteriously. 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 In a way he cannot explain. And God was talking to me that as physical things are getting me, so spiritual things in the heavenlies, things lock up in heavenly places. For these people, enemies busy picking them and caging them. Let that person come and let me pray for that person. And everybody pray this prayer. My breakthrough in the custody of the wicked. Locate me now by fire. Open your mouth and pray in the name of Jesus. Come on, pray.
My breakthrough in the custody of the wicked. Locate me by fire. Locate me, locate me, locate me, locate me, locate me, locate me. Locate me, locate me. Marina Gabasunturia Baha. Indike Mositalia. In Jesus' mighty name I pray. Amen. Father, I pray for your children. Things are getting missed in their hand. Mysteriously. They could not explain. Some of them, they count money, they put it somewhere. The money will be reduced. Today, whatever the wicked one is using to take away your belonging, I destroy it now and let them meet their sudden destruction. From today, you will not lose anything in the name of Jesus. Whatever they have snatched away from you in the spirit realm, I restore them right away there on the altar you are. In the name of Jesus. This is what God will do for you now. Before the end of this week, new thing will locate you in the name of Jesus. Amen. So shall it be. Amen. In Jesus' name we pray. Amen. Go back and sit down. Ẹ padà lọ sẹ́yìn kẹ́ jókòó. God spoke to me that there is a David in a house this morning. Ọlọ́run bá mi sọ̀rọ̀ wípé Dáfídì kan wà nínú ilé lónìí. I don't know that David, but by the time we are rounding up this program, then you will know whether you are going to be that David or not. Èmi ò mọ Dáfídì náà báyìí ṣùgbọ́n nígbà tá a bá fi parí ìsìn òní wàá mọ̀ bóyá ìwọ ni Dáfídì náà àbí ẹlòmíràn ni. But there's a David in the house. Ṣùgbọ́n Dáfídì kan wà nínú ilé. Neglected and rejected. Ẹni tí a kọ̀ sílẹ̀ tí a kórìíra. Forsaken. Èyí tí a pàtì. Hated. Tá a kórìíra rẹ̀. Abandoned. Tá a pàtì. But the Almighty God located him. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo wa rí. And the last person became the first one. Ẹni tó kẹ́yìn ó wá di ẹni ìṣáájú. I don't know that David. Èmi ò mọ Dáfídì náà báyìí. Who is that David? Ta ni Dáfídì náà? A woman was saying it's only men that answer David. Obìnrin kan sọ fún mi pé ọkùnrin nìkan ló ń jẹ́ Dáfídì. Who is that David? Ta ni Dáfídì náà níbí A lónìí? rejected person that will become number one Ẹni tí a ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ tó máa di ẹni àkọ́kọ́. after today's program. Lẹ́yìn ìpàdé ètò ní. If you are that David, rise up and shout 3 hallelujah. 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 Sit down. Ẹ jẹ́ ká jókòó. 1 Samuel chapter 16. Ìwé Sámúẹ́lì kìíní orí kẹrìndínlógún. This message is addressing those people that are frustrated, that are disappointed, those people that have been praying for one thing or the other, and up to now, they have not gotten it, and they were thinking, has God forsaken? Has God forgotten me? Iṣẹ́ ìránṣẹ́ yóò wà fún àwọn tó wà nínú ipò rúru tí wọ́n tẹ̀ ti rò wípé àbí Ọlọ́run ti gbàgbé àwọn ni nígbà tí wọ́n ti bèrè fún nǹkan tí wọ́n ti rí This gbà. message is for that man, that woman that really want his level to change for better. Iṣẹ́ ìránṣẹ́ yóò wà fún ẹni tó fẹ́ kí ìpele ayé òun kó yí padà fún rere. This message is for that man, that woman that must move to the next level of his life. Iṣẹ́ ìránṣẹ́ yóò wà fún ọkùnrin náà àbí obìnrin náà tí ó lọ sí ìpele tó kàn nínú ayé rẹ̀. Therefore, I want you to be attentive, and I'm going to be very brief. Torí náà mo fẹ́ ká tẹ́tí sílẹ̀ nítorí pé màá ṣe ohun gbogbo fẹ́ pàpà. First King chapter 16. Sorry, 1 Samuel chapter 16. Ìwé Sámúẹ́lì kìíní orí kẹrìndínlógún Verse 6. ẹsẹ̀ kẹfà. And it came to pass when they were come that he looked. Am I reading the right place? And it came to pass when they were come, and behold, Eliab, and said, surely the Lord anointed is before him. But the Lord said unto Samuel, look not on his countenance, or on the height of his stature, because I have refused him. For the Lord seeth not as man seeth, for man looketh on the outward appearance, but the Lord looketh on the heart. Look at me here. Ẹ wo bí gbogbo ènìyàn. Now, God rejected Saul to be a king, from being a king. Ọlọ́run kọ Sọ́ọ̀lù sílẹ̀ láti jẹ́ ọba mọ́. While Samuel was praying for Saul, Ní ìgbà tí Sámúẹ́lì ń gbàdúrà fún Sọ́ọ̀lù. and God spoke to Samuel, Ọlọ́run wá bá Sámúẹ́lì sọ̀rọ̀. how long will you continue to mourn for him? Yóò ti pẹ́ tí wọ́n máa kẹ́dùn fún un. I have abandoned him. Mo ti pátì. I need another king. Mo nílò ọba mìíràn.
carry your oil now. gbé òróró rẹ báyìí. Go to the house of Jesse lọ sílé Jésè. and anoint me a king there. kí o lọ yan ọba fún mi níbẹ̀. And proud to the time Samuel went to the house of Jesse. ní ìgbà tí Sámúẹ́lì fi máa lọ sílé Jésè yìí. Proud to the time. ó kì í kó tó tó àkókò náà. He has sent to Jesse. ó ti ránṣẹ́ sí Jésè. Prepare all your children. kó gbogbo àwọn ọmọ rẹ sílẹ̀. I am coming to anoint a king. èmi bọ̀ láti wá yan ọba. All the 7 sons of Jesse was informed, fully prepared, but the 8th son was not invited. He was not informed. He didn't know what is happening. He was far away in a small village in Bethlehem, abandoned, rejected, forsaken. Nobody cares for him. gbogbo ọmọ méjèèjì tí Jésè pé ló ti ṣètò rẹ̀ sílẹ̀ ló ti múra fún wọn láti jọba yìí ṣùgbọ́n ìkànnù wọn tó jẹ́ ìkẹjọ ó wà nínú igbó ní Bethlehem bí tó ti ń dẹ̀ràn níbẹ̀. He was not invited. wà ò pé wá. He was not informed. ọ̀ sọ fún. He was not called. kò gbọ́n pé. He was a forsaken ó man. jẹ́ ẹni tó ti pàtì. The father, he has destined him to be a shepherd till the day of his death. bàbá rẹ̀ tẹ̀ sí parí ọ̀rọ̀ rẹ̀ pé darandaran ni ó yà títí yóò fi kú. There's somebody here today. ènìyàn kan wà ń bí lónìí. Under few days, láàrin ọjọ́ díẹ̀. this your level will change. ipò tó wà yóò yí padà. And it will surprise anyone that has known you yóò before. sì ya gbogbo ènìyàn tó ti mọ̀ tẹ́lẹ̀ rí lẹ́nu. I'm not hearing your mi ò amen. gbọ́ àmì rẹ. Come on. I'm not hearing your mi ò gbọ́ amen. àmì rẹ. Now, Samuel came to the house of Eli. Sámúẹ́lì wá dé Jesse. ilé Jésè. He said, bring your children. ó ní pa ọmọ rẹ wá. The firstborn was brought. àkọ́bí wọn mú jáde. Put on agbada. ìwọ Eliab. ìrìgàlì. Eliab. Very tall. ẹni tó ga. Very handsome. ẹni tó lẹ́wà. He thought it was the firstborn. ó rò pé àkọ́bí ni ó jẹ́. And in fact, when Samuel saw this guy, he said, surely this is going to be the king. ní kété tí Sámúẹ́lì rí ó ti sẹ́ pé àìlè yìí ló ní wàá jọba lóòótọ́. And God spoke to Samuel. Ọlọ́run wá bá Sámúẹ́lì sọ̀rọ̀. It's not the one. kò máa ṣe òun. And I've told you here mo ti before. sọ fún yín tẹ́lẹ̀ rí. The way we anoint people today is not the way they anoint in those days. bí a ṣe bá fi òróró yan ènìyàn lóde òní kò ṣe bẹ́ẹ̀ lọ́sọ̀ọ́sọ ní ayé àtijọ́. They use on to anoint. ìwọ náà máa ń lò láti fi yàn wọ́n. And the women they put oil inside the horn. ní kété tó bá fi òróró sínú ìwọ yìí. Automatically lójijì it will be locked á ṣe fúnra rẹ̀ with a lead. pẹ̀lú èjìdì lórí. So that no prophet will make a mistake of anointing a wrong person. kí wòlíì má bàa ṣe àṣìṣe láti fi òróró yan ẹni òdì. So the moment a prophet want to pour the oil and the lid is not removed, it's not the person. ní kété tí wòlíì bá fẹ́ dẹ òróró yìí tí èjìdì orí rẹ̀ ò bá ṣí á jẹ́ pé kò ṣe nìyẹn. The second person came. ẹnì kejì tún dé. God said no. Ọlọ́run ní rárá. The third person ẹnì came. kẹta dé. God said no. Ọlọ́run ní rárá. And the king was in the bush. ọba sì wà nínú igbó. Wherever the enemy came níbikíbi in, tí ọ̀tá bá sí ọmọ. that you are not going to shine, níbẹ̀ ò ní tàn. my God will locate you Ọlọ́run today mi yóò wá orí and lónìí. bring you out. á sì gbé ọ jáde. And bring you out. jáde. In the name. Amen. Sit down. ẹ jẹ́ ká jókòó. The worst thing that can happen to you is to conclude your case. ohun tó burú jù ní pé kò wá sọ pé ọ̀rọ̀ rẹ ti parí. And I want to inform you this mo morning. fẹ́ fi tó o létí ní òwúrọ̀ yìí. Satan may include you, Sátánì lè fi ọ́ kún wọn. but don't let him conclude you. ṣùgbọ́n má jẹ́ kó parí ọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ ṣá. He may put you into the realm of poverty. ó lè fi ọ́ sínú òṣì. Don't let him conclude má it. jẹ́ kó parí rẹ̀ pé inú òṣì ló kù sí. He may put you in state of barrenness. Don't let him conclude. ó lè fi ọ́ sínú àgọ́ ṣùgbọ́n má jẹ́ kó parí ọ̀rọ̀ rẹ You síbẹ̀. know why he must not conclude it? ó mọ ìdí tí ò gbọdọ̀ parí ọ̀rọ̀ rẹ síbẹ̀. He was not invited when God was creating a him. ò fìwé pé nígbà tí Ọlọ́run dá ọ. So you need to resist him forcefully o nílò láti dojú ìjà kọ́ tipátipá. so that he will not have say upon your life. kó má àkọ́rọ̀ rẹ̀ má bàa ṣe lórí ọ̀rọ̀ rẹ. Why David was abandoned there? ní ìgbà tí a pa Dáfídì tì sínú igbó. He was not frustrated. kò gba ìpòrúurú láàyè. He was waiting for that day ó dúró di ọjọ́ náà. that his story will change.